The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó mi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbò Mùṣín. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò wọ́n, ẹni kò wọ́n ó mọ̀. Ẹni tó bá bẹ́ alábí abẹ́. Street ọtí làwọn fi ń calculate. Ọmọ àti ló máa lose guard. Now no wash kelebe. Òun ló máa fi kọ́ bọ́dì. Àwọn àjẹ́ federal. Ana wash ya. Kò ń bẹ̀ náà, má wà bẹ̀ mọ́. Àwọn àjẹ́ federal. Who dey breathe? Ọmọ Bàdíjọ. Ẹ kúlé o. Who you be? Olùkọ́ni lórúkọ mi. Sáfẹ́bẹ̀. Arákùnrin wa kan ló ń ṣàìsàn ráńpẹ́. Nígbà tí a sì login sínú ayé rẹ̀, àrípẹ́ ilẹ̀ wà ń díẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ bá mi unfollow rẹ̀. Kẹ́ jẹ́ kí ara rẹ̀ kí ó yá. Ohunkóhun tí ẹ bá fẹ́ wá yóò fún yín. Bó ṣe owó ni. Kódà kó ṣe EDD login info ni. Kò ṣe tá àti fún yín ní gbogbo rẹ̀ pẹ̀lú. Na we be transformer for who no get light. Electric for who wan shock. Ṣàtìngò. Mamẹ́. Àìjẹ́ location àsìrẹ́ ẹ̀ mọ́, ìsìnkú yóò ní kúure. Lẹ́yìn táwa nọ́ọ̀sì lẹ́yìn fẹ́ gbá lọ́kì. Ọmọ àti tí ẹ fẹ́ máa fi rísílà wé cocaine. The Lord is my shepherd, I shall not want. Pẹ̀lẹ́ ìwọ jókòó síbẹ̀ kó má bọ̀. Àjẹfẹ́jà no dey give a fuck. Ọmọ àti ló máa fi kọ́ bọ́dì. Àjọba no dey take Ghana. Bọ́lá yín be the most time. Ìyẹn ni pé tí normally ti bá tẹ́lẹ̀ igbó. Ṣọgbọ́n tí wọ́n máa deliver iná. Ìwọ fẹ́ yẹ wọn pé tí nàá mẹ́rin tí wọ́n bá gbégbó wa ni. Ojú ló máa pọ́n ikú máa kún ní. Bàbá dájà wa ti máa gbọ́. Iye òsínfà dídì tiwa. Ẹni tó bá copycat. Ó ló máa dẹ̀wọ̀n bí olóńgbò. Olùkọ́ni ẹ súnmọ́ wọn. Kì í ṣe pé mò ń bẹ̀rù wọn o. Kọ̀sítọ́mù wọn ni mò ń fún ní respect. Ṣé ẹ fọ́ ni? Ọlákẹ́ Anímọ̀sá wọn ni. Èmi wí fún yín. Wá ṣó mọ̀ ọmọ rẹ̀. Calm down, Ẹ̀dẹ́mi Akubechi, akéde ló ti red maid. Ìjà ọ̀dọ́la, orúkọ ní sọ ni. Pátápátá ẹ̀dá àbá ti kú òǹbí. Kẹ́yìn márùn-ún kẹ́ ẹ sí WhatsApp group. Kẹ́ wá fẹ́ nìkan jàdmí. Ẹ lè yanjú ọ̀rẹ́ ní tùbínùbí láàrin ara yín. For this kaba wèrè wà lẹ́ o. Kó yẹ ká tún fi ṣe give away. Báwo ni kọ́mọdé tí ń mọ̀wé jumbo? Ìyẹn tó bá ti lè dákọ̀ ló gbé. Na we dey here. No shaking, no lele. Jẹ́ kó mọ̀ pé ọmọ pẹ́ tiwa ló máa gbàdọ̀ orí mẹ́. Sálárì ẹ̀ náà yín ló máa fẹ́rẹ́ ge. Tẹ́fẹ́ tí ń gbọ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ kẹ́ ti mọ̀ pé ilé ayé gẹ́gẹ́. Owó wáyà check làwa ná. EDD tí ló máa sáfù kóró pé. Na we be one man mopo. Ọmọ àṣẹ tí ló máa jápa. Ṣàtìngò. Mamẹ́. Bí yóò ń gbé direct tí ọmọ yahoo tí wọ́n fowó ṣe. Ọ̀fẹ́ lọ́lọ́run fún wèrè. Arábìnrin mi Ṣàtìngò. Ṣé bá ṣe ń fọ́gò ló ṣe fọ́gò yìí? Mo rẹ́rìn. Báwọn ọmọ ìgboro bá rí ọ bó ṣe fọ ilé yìí inú wọn ò ní dùn sí ọ. They won't be proud of you at all. Arábìnrin mi. Fún mi ní ìgò ọwọ́ rẹ jẹ́ nǹkan yín mo ṣe ń fọ́gò ní ìgboro. Kò sí wàhálà. Arákùnrin mi. Olùkọ́ni. Jọ̀wọ́ dákun, ẹ drop ìgò tí ń bẹ́lẹ̀ fún mi. Tá a bá ṣe bó ti yẹ kán ṣe ṣe, yóò rí bó ti yẹ kó rí. Ó yá o, bó ṣe ń fọ́gò lélẹ́yìí o. Wá! Jésù ni king of settlement. Àjẹ́ federal ni warrior. Ìyẹn ni jungle mafia. Ọmọ àṣẹ wash kelebe. Àwọn àjẹ́ federal. Igbákejì general mafia. Ìyẹn ní pé ìjáwọ́ ìjà ò sí. Always guiding. Ọlọ́run mi, kò mà pọ̀ mọ́ kẹ́ ẹ̀, ó ti ń pín.